láti Ọ̀yọ́. Happy yourself, get ready. Happy 10 minutes. 648 HY. Àwọn tí wọ́n ẹni tó ní ọkọ̀ yẹn kó lọ. Happy ọdún ọmọ Awéṣọlá, get ready after 10 minutes. After 10 minutes. Just 10 minutes. Relax. Ladaba.
Ládàbà. Akú palẹ̀mọ́. Ládéwọ̀lú. Small body ọ̀kadà tó ń fa rélùwé. Àwọn túùpù yìí. Alómiwa. Wá. Olúwẹ̀rí ẹ máa jẹ mí lówó. Kábíyèsí ibi ara pápá ńlá bẹ́ẹ̀ kí n dúdú rẹ̀. Ẹ jẹ́ dúró bàbá.
Ní báyìí, a fẹ́ gbọ́ welcome address.